Òwe orí 16. Ìmúra àyà tí ènìyàn ní, ṣùgbọ́n ọgbọ́n láti ọ̀dọ̀ Olúwa ni ìdáhùn ahọ́n. Gbogbo ọ̀nà ènìyàn lé ó mọ́ lé ojú ara rẹ̀, ṣùgbọ́n Olúwa lé ó ń díwọ̀n ọkàn. Kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́, a ó sì fi ìdí ìrò inú rẹ kalẹ̀. Olúwa ti ṣe ohun gbogbo fún ìpinnu rẹ̀, nítòótọ́ àwọn ènìyàn búburú fún ọjọ́ ibi. Olúkúlùkù ènìyàn tí ó gbéraga lé àyà, ìríra ni lójú Olúwa. Bí a tilẹ̀ fi ọwọ́ so ọwọ́, kì yóò wà láì jìyà. Nípa àánú àti òtítọ́ a bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, àti nípa ìbẹ̀rù Olúwa ènìyàn á kúrò nínú ibi. Nígbà tí ọ̀nà ènìyàn bá wu Olúwa, òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà. Díẹ̀ pẹ̀lú òdodo ó sàn ju ọrọ̀ ńlá lọ láìsí ẹ̀tọ́. Àyà ènìyàn ni ń gbìmọ̀ ọ̀nà rẹ̀, ṣùgbọ́n Olúwa lé ó ń tọ́ ìtẹ̀lé rẹ̀. Ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ń bẹ lé etí ọba, ẹnu rẹ̀ kì í ṣẹ́ ní ìdájọ́. Ìwọ̀n àti òṣùwọ̀n òtítọ́ ní ti Olúwa, gbogbo òkúta ìwọ̀n àpò iṣẹ́ rẹ̀ ni. Ìríra ni fún àwọn ọba láti ṣe búburú, nítorí pé nípa òdodo lé a ti fi ìdí ìtẹ́ kalẹ̀. Ètè òdodo ni dídùn inú àwọn ọba, wọ́n sì fẹ́ ẹni tí ń sọ̀rọ̀ títọ́. Ìbínú ọba dàbí ìránṣẹ́ ikú, ṣùgbọ́n ọlọ́gbọ́n ènìyàn ni yóò tú u. Ní ìmọ́lẹ̀ ojú ọba ní iyè, ojú rere rẹ̀ sì dàbí àwọ̀ sánmọ̀ òjò àrọ̀kúrò. Láti ní ọgbọ́n, mélòó mélòó ni ó sàn ju wúrà lọ, àti láti ní òye, mélòó mélòó ni ó dára ju fàdákà lọ. Òpópó-ọ̀nà àwọn adúróṣinṣin ni àti kúrò nínú ibi. Ẹni tí ó pa ọ̀nà rẹ̀ mọ́, ó pa ọkàn rẹ̀ mọ́. Ìgbéraga ní ṣáájú ìparun, agídí ọkàn ní ṣáájú ìṣubú. Ó sàn láti ṣe onírẹ̀lẹ̀ ọkàn pẹ̀lú àwọn tálákà, ju àti bá àwọn agbéraga pín ìkógun. Ẹni tí ó fi òye ṣe ọ̀ràn yóò rí ire, ẹni tí ó sì gbẹ́kẹ̀lé Olúwa ìbùkún ni fún un. Ọlọ́gbọ́n àyà lé a ó pè lé amòye, dídùn ètè a sì máa mú ẹ̀kọ́ pọ̀. Òye lé orísun ìyè fún ẹni tí ó ní i, ṣùgbọ́n ẹ̀kọ́ aṣiwèrè ní wèrè. Àyà ọlọ́gbọ́n mú ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbọ́n, ó sì mú ẹ̀kọ́ pọ̀ lé ètè rẹ̀. Ọ̀rọ̀ dídùn dàbí afárá oyin, ó dùn mọ́ ọkàn, ó sì ṣe ìlera fún egungun. Ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé ó dára fún ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ lé ọ̀nà ikú. Ọkàn tí ó ń ṣiṣẹ́ fún ara rẹ̀, nítorí pé ẹnu rẹ̀ lé ó ń sún ṣe é. Ènìyàn búburú hu ìwà ibi jáde, àti ilé ètè rẹ̀ bí ẹni pé iná jíjó lé ó wà níbẹ̀. Aláyídáyídá ènìyàn dá ìjà sílẹ̀, a sọ̀rọ̀ kẹ́lẹ́ ya àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ipa. Ẹni ìwà agbára ta aládùúgbò rẹ̀, a sì mú un lọ sí ipa ọ̀nà tí kò dára. Òun á di ojú rẹ̀ láti gbèrò ohun àyídáyídà, ó ká ètè rẹ̀ sínú, ó parí ohun búburú. Adé ògo lé orí ewu, bí a bá rí ilé ọ̀nà òdodo. Ẹni tí ó lọ́ra àti bínú, ó sàn ju alágbára lọ. Ẹni tí ó sì ṣe àkóso ẹ̀mí rẹ̀, ó ju ẹni tí ó ṣẹ́gun ìlú lọ. Aṣẹ́ kèké dà sí ìṣẹ́po aṣọ, ṣùgbọ́n gbogbo ìdájọ́ rẹ̀ lọ́wọ́ Olúwa ni.